Father, I say thank Bàbá you mo dúpẹ́ lọ́wọ́ yín. because this is my year. Nítorí pé ọdún tèmi It is lélẹ́yìí. my year of fulfillment. Ọdún ìṣelógo It is my rere. year of advancement. Ọdún ìtẹ̀síwájú mi. To you alone be all the glory. Ẹnìkan ni ògo yẹ. In Jesus' most precious name, we have given thanks. Ní orúkọ Jésù tó ṣe bí ẹni Your hands àdúpẹ́ together for ẹ pa àtẹ́wọ́ fún Jésù. And please have your seat in Ẹ His jókòó presence. níwájú rẹ̀. Today also doubles as our covenant day of breaking invisible barriers. Òní ìtú jẹ́ ọjọ́ fífọ́ àwọn ìdènà tá ò fojú rí. Invisible barriers are real. Àwọn ìdènà tá ò fojú rí ó wà o. You may not be able to see with your physical eyes, Tí o kò lè fi ojú rẹ lásán rí. but their manifestation are real in the life of people. Ṣùgbọ́n ìṣe wọn ó wà nínú ayé àwọn ènìyàn. And what are invisible barriers? Kí ni àwọn ìdènà àìfojúrí yìí? They are the resistances from the pit of hell, Wọ́n jẹ́ àwọn ìdojúkọ láti kòtò resisting ọ̀rọ̀ the àpáàdì glorious destiny of God's people. tí ò fẹ́ kí àwọn ọmọ ológo kan rí ògo lò. Hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. In the book of Matthew chapter 13 verse 28, Inú ìwé Mátì orí kẹtàlá ẹsẹ̀ Matthew kejìdínlọ́gbọ̀n. 13, Mátì orí for kẹtàlá. better understanding you can read from verse 24. Kẹbẹ̀ sí kàlá tẹsẹ̀ kẹrìnlélógún. And Jesus spake another parable unto them. Jésù tí Saying, òwe mi fún wọn. The kingdom of heaven Pé ìjọba is Ọlọ́run likened unto a man ó dàbí arákùnrin kan. which sowed a good seed in his field. Ẹni tó gbin èso rere sí But òkú while rẹ̀. men slept, Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn. while men slept, Nígbà tí ènìyàn the enemy sùn. came Ọ̀tá dé. and sowed tares Ó fún èpò among the wheat sí àlìkámà. and went his way. Ó sì bá tirẹ̀ lọ. But when the bride was come, Ṣùgbọ́n nígbà tí ewu rẹ̀ sọ jáde. and when the blade had sprung up, Ṣùgbọ́n nígbà tí ewu rẹ̀ sọ jáde. it brought fruit. Ó sì so èso. Then appeared the tares also. Nígbà náà lé èpò búburú fi ara And hàn verse 27. pẹ̀lú. Ẹsẹ̀ Then the kẹtàdínlọ́gbọ̀n. servant of the householder came. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀ baálé náà And tọ̀ said wá. unto him, Wọ́n sì wí fún un pé, Sir, Olúwa, Did we not sow a good seed in the irúgbìn field? rere kí ìwọ fún sí oko rẹ ni. But how come Níbo the tares? ni èpò tí búburú ti jáde wá? And the householder answered the servant. Ó sì wí fún wọn pé, He said unto them, An enemy has done this. ọ̀tá ni ó ṣe èyí. Those things that are not palatable in your life, Gbogbo àwọn ohun tí kò dùn tó wà nínú ayé that rẹ. makes you to shed secret tears. Tó ń jẹ́ kó sun ẹkún ìkọ̀kọ̀. You want to move forward, you can't move. O fẹ́ tẹ̀síwájú ò lè lọ. Have glorious plan, you cannot accomplish. O ní àwọn èròǹgbà tó dára ò lè mú It ọṣẹ. is an invisible power. Àwọn agbára tá ò lè It fojú is rí an ni. invisible power. Àwọn agbára tá ò fojú rí And ni. until you have another power, a superior power to clear them up, Àfìgbà tó bá ní agbára tó ju tiwọn lọ láti you kó wọn are dànù. going nowhere in the journey of O destiny. níbìkan But lọ. as for you today, Fún wọn lónìí. God will empower you. Ọlọ́run kún ọ lágbára. Every of those barriers shall be cleared up, Gbogbo àwọn ìdènà ìyá and you kún will move kúrò. forward in life. Ó tẹ̀síwájú láyé. In the name of Jesus Lórúkọ Christ. Jésù. What are invisible barriers? Very Kí ni quickly. àwọn ìdènà àìfojúrí? They are satanic installations Ó jẹ́ àwọn ohun tí èṣù ti ṣe ètò rẹ̀. targeted at making life difficult for God's people. Tí ó fẹ́ kí ayé kó le koko fún àwọn ọmọ Ọlọ́run. Satanic installations. Àwọn ìdènà tí èṣù ti gbé And kalẹ̀. their purpose is to make life to be choky for you. Ó fẹ́ kí ayé nira mọ́ ọmọ Ọlọ́run ni. But today, Ṣùgbọ́n lónìí, God will deliver you. Ọlọ́run tù ọ́ I sílẹ̀. said God will deliver you. Ọlọ́run gbà ọ́ In the sílẹ̀. name of Jesus Lórúkọ Christ. Jésù. The Bible says for surely there is an end. Bíbélì sọ pé ní tòótọ́ òpin wà. Every invisible barriers in your life, Gbogbo àwọn ìdènà àfojúrí in ayé your rẹ̀. business, Nínú okòwò rẹ̀. over your destiny, Lórí ìgbéyàwó over rẹ̀. your marital Lórí destiny, ìgbéyàwó rẹ̀. today they shall be destroyed. Òun ni a bọ̀ tútù. In the name of Jesus Lórúkọ Christ. Jésù. Number 2, Èkejì. what are invisible Kí ni barriers? àwọn ìdènà àfojúrí? They are spiritual roadblocks Ó jẹ́ àwọn ohun ìdènà lójú ọ̀nà. on our path of progress Láti ojúnà wa sí and ìgbéga fulfillment in life. àti ìmúṣẹ àyànmọ́ ní ayé. Hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. I have seen many like that. Mo ti rí ọ̀pọ̀ rẹ̀. Student, Ọmọléèwé, he tried his best ó gbìyànjú. and made all his credits. Ó wá ṣe dáadáa ní ìdánwò rẹ̀. English, mathematics, everything. Ìwé èdè òyìnbó, ìṣirò gbogbo rẹ̀. But admission, no way. Kò wá rí ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga. First year, Ọdún second kìíní, year, ọdún kejì, third year, ọdún kẹta, fourth year, ọdún kẹrin, fifth year. ọdún karùn-ún.
You should know it is not ordinary. ó yẹ kó ti wá yé wa pé èyí ò ṣojú Something is lásán happening there. kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ń bẹ̀. And until such barriers are cleared up, àfìgbà tá a bá mú àwọn ìdènà yìí kúrò. his mates, they already graduated from the university. àwọn ará rẹ̀ wọ́n ti ṣetán ní ìwé That is ẹlẹ́kọ̀ọ́ when gíga. they will now gain admission to 100 level. ìgbà yẹn gan lówó wà wọlé All these ẹlẹ́kọ̀ọ́ gíga. invisible barriers are to slow down your pace. àwọn ìdènà yìí wọ́n fẹ́ jẹ́ kí ìrìn àjò rẹ kó fà sẹ́yìn ni. They want to slow down your pace. wọ́n fẹ́ kó fà sẹ́yìn kó má ní yàrá kankan. Hallelujah. ẹ̀kẹ́ hallelujah. Don't let anybody deceive you. má jẹ́ kí ènìyàn tàn o. God, there is a slogan in the world. They will say, no one will give back to your own children. Everything is we don't start. It is true. But that's not the interpretation of the scripture. Your mates, they are finished delivery. They are delivering their own children. You have not get wedded. You don't know something is wrong. má jẹ́ kí wọ́n tàn ọ́ pé ojú ọ̀run ìtẹ́yẹ́fò tó bá tó àkókò tirẹ̀ ó yẹ kó tètè yá mọ̀ pé àkókò mi rèé kó yá gbà á. Hallelujah. ẹ̀ka hallelujah. The child of your mate ọmọ that you are born together ọmọ ọgbà rẹ is calling you auntie, ó wá ń pè ẹ́ ní àǹtí sister. sista Something is wrong. nǹkan kan ṣẹlẹ̀ It's not an ordinary kì thing. í ṣojú èfo And you need to react o ní láti gbéra Clear up those kó o barriers. máa fún àwọn ìdènà so yìí that you can also advance in kí life ìwọ náà lè tẹ̀síwájú nínú ayé and catch up. kó o lè bá àwọn ará rẹ With your mate. pẹ̀lú àwọn ará rẹ Today, lónìí God will clear off every invisible ọlọ́run barrier yóò in life. fún àwọn ìdènà In yìí the name of Jesus. lórúkọ Jésù. Number 3. ẹ̀kẹta What are invisible kí ni barriers? àwọn ìdènà àfojúrí They are invisible forces wọ́n jẹ́ àwọn agbára tá ò lè rúyí behind physical suffering of God's people. tí máa ń jẹ́ kí ìyà jẹ àwọn ọmọ ènìyàn Invisible forces àwọn agbára tá ò rí behind the physical suffering tó máa ń jẹ́ kí ìjìyà tá a fojú rí kó máa fara hàn ní of ènìyàn God's people. náà rí ayọ̀ àwọn ọmọ ọlọ́run So it is in the form of oppression ó dàbí àdójúkọ ni over the life of people. lórí ayé àwọn ọmọ ènìyàn It makes you to suffer. ó máa ń jẹ́ kó o ní ìpọ́njú But you can't understand. kò wá nílé yé ọ Life become very unpalatable. ayé á wá sú onítọ̀hún You touch this, you cannot achieve it. ogun dáwọ́ lélẹ̀ yìí ó You jákulẹ̀ attempt that one, ó you can't gbìyànjú go. eléyìí ó jákulẹ̀ To sleep, no way. ó ò lè tẹ̀síwájú To feed yourself, no way. àti jẹun ó lera Those are invisible forces, àwọn agbára tá ò lè rí ni also known as barriers. tá a sì mọ̀ sí ìdènà But in any form of invisible barrier in your own life today, ìpele kípele tí wọn bá wà ní ayé tìrẹ by the lẹ́yìn power of the living ní God, agbára ọlọ́run tó the wà God of my láàyè father Bishop Oyedepo, ọlọ́run bá mi dábìdì èdè they pò are not returning back home wọn ò with ní you. bá ọ padà I lónìí said they are not returning wọn ò back ní home bá ọ with padà lónìí you. In the name of Jesus, lórúkọ Jésù you cannot see them, ó ò lè rí wọn but you can't deny their negative effects. ṣùgbọ́n ipá wọn a ò lè In gé your life. sẹ́yìn Hello. ẹ̀ka ìlúyà In my ministerial assignment journey, Ní iṣẹ́ ìránṣẹ́ mi. I came across something that I've never seen, and I don't pray to see it again. mo rí nǹkan kan tí mo dẹ̀gbàdá kí n tún rí irú rẹ̀ mọ́ When I was in Ibadan, nígbà tí mo wà nílùú Ìbàdàn I got to know of a man. He's not our member. mo mọ arákùnrin kan kì í ṣe ọmọ ìjọba o This man is having PhD, ó ní ẹ̀kọ́ dókítà ìmọ̀ and I learned he has been in the overseas for some years. ó ti wà lókè òkun fún ọ̀pọ̀lọpọ̀ ọdún He's now back in Nigeria. ó ti wá padà sí orílẹ̀-èdè Nàìjíríà And what is he doing? kí ló ń ṣe Headmaster of a private nursery and primary school. olórí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ He's not the owner of the kì school. í tú wá ṣe òun gan lórí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí employed. wọ́n gbà á síṣẹ́ You can imagine how much will you give to a prince? ẹ̀yin náà ẹ rò ó èló gan ni ọ̀gá ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lè gbà Even how much is the government paying? àbíkẹ́ èló gan ni Not to talk gómìnà of private àwọn ìjọba companies. ń sọ ká má sọ pé tàwọn aládàáni This man is not mobile. kò ní ọkọ̀ tó fi ń ṣẹ̀ṣẹ̀ rìn He treks around. ó máa ń fẹsẹ̀ rìn ní He's not honorary PhD. kì í ṣe ìta fi máa ń dáni lọ́lá o Yeah. èyí tá a kẹ́kọ̀ọ́ tá a gbà ní Some forces. dókítà they are at ìmọ̀ work. àwọn agbára tá a lè Some fojú forces are at work. àwọn agbára kan ló ń ṣiṣẹ́ lórí ayé Have a rẹ̀ good certificate ó ní ìwé ẹ̀kọ́ and no good job. kò wá rí iṣẹ́ tó dára And some of your mates that are even having pass or third class, àwọn ará rẹ tí wọn ò wá tiẹ̀ ní àmúyẹ tó tó tirẹ̀ they are working in the fine place wọ́n wá ṣiṣẹ́ níbi tó dára without any connection with láì anyone. mọ̀ ọ̀yàn láì mọ ẹnìkankan You should know there are invisible forces. ó yẹ kó yí ọ wà yí pé àwọn agbára burúkú kan dáhùn It's ló not the ṣẹlẹ̀ amount of certificate that you have that kò matters. níbi ṣe iye ìwé ẹ̀rí tó o ní It is your connection with God ipa tó o ní pẹ̀lú Ọlọ́run ni that makes your life and destiny to count. òun gan ló máa
máa ń jẹ́ kí ayé rẹ kó nítumọ̀. So until you are more connected to God, àfìgbà tó bá sopọ̀ mọ́ ọlọ́run. invisible barriers will be having their free day. àwọn ọwọ́ agbára tá ò rí tó burú wọ́n máa wà nínú ayé But today, ṣùgbọ́n lónìí God will deliver you. ọlọ́run gbà ọ́ là. I said God will deliver you. ọlọ́run ó gbà ọ́ sílẹ̀. Zechariah chapter 1 verse 21. ìwé sekaraya orí kìíní ẹsẹ̀ kọkànlélógún. Zechariah chapter 1 verse 21. sekaraya orí kìíní Then ẹsẹ̀ said kọkànlélógún. I, bẹ́ẹ̀ ni mo sọ. what come this to do? kí ni eléyìí wá ṣe. And he spake, ó wá dáhùn saying, wípé these are the arms wípé àwọn ìwo rèé which has scattered Judah, tó ti tú Júdà ká. so that no man did lift up his head. kí ẹnikẹ́ni má bàa lè gbérí níbẹ̀. But eventually, this is the order of the thing in your own family. bóyá nínú ẹbí rẹ báyìí ní nǹkan yìí ń ṣẹlẹ̀. The trend is the same thing. ó máa rí bákan lọ́mọ́sórí. All of you go to school, gbogbo ilẹ̀ lọ léwe. you have certificate. ẹ gba ẹ̀kọ́ But no ìwé ẹ̀rí picture. kò wá síṣẹ́. The most èyí tó dára jù in your family ní ẹbí rẹ is a teacher. ní olùkọ́. I'm not saying teaching is not good. èmi ò máa sọ pé iṣẹ́ olùkọ́ ò dára. My father was a teacher, bàbá mi my mother olùkọ́ was a ni teacher, màmá mi olùkọ́ and ni I also taught. èmi fúnra mi gan For some olùkọ́ ni years. fún ọdún bíi mélòó. But why should it be that all of you in your family, you are teachers, kí teachers, teachers? wá ló wá dé tó pé ẹ ò níṣẹ́ mi ìṣẹ́nu ẹbí yín àfi iṣẹ́ olùkọ́. An invisible hand ọwọ́ àìrí kan ni has already programmed your òun life. gan ló ṣe ètò burúkú yìí. And until those invisible barriers are removed, àfìgbà tá a bá gbá àwọn ọwọ́ burúkú ìdànù no one will be pẹ́lí in that family. kò sí ẹni tó máa gbọ́wọ́ wò. Hallelujah. hallelujah. God is making your own case to be different today. ayé rẹ ó nítumọ̀. In the name of Jesus lórúkọ Christ. Jésù. In the name of Jesus lórúkọ Christ. Jésù. By redemption, nípa ìràpadà we have right a ní àwọn ẹ̀tọ́ to clear off every invisible barrier. láti fọ́ àwọn ìdènà tá a fojú rí. And the major weapon for us to clear them off ohun ìjà ogun tá a ní tó dára is the jù. weapon of our faith. òun gan ni ohun ìjà The ìgbàgbọ́ wa. weapon of our faith. ohun ìjà ìgbàgbọ́ wa. The book of 1 John chapter 5 verse 4. Jòhánù kínní orí karùn-ún. He said, whatsoever is born of God overcometh pé the world. ẹni tí ká bá bínú ẹ̀mí ó borí ayé. And this is the victory that overcometh the world. èyí gan ni ìborí tó borí ayé. Our faith. àní ìgbàgbọ́ wa. Even our faith. àní ìgbàgbọ́ wa. So you need your faith. o nílò ìgbàgbọ́ rẹ. A great faith ìgbàgbọ́ tó gbóná to gidi. clear up láti fọ́ every barrier gbogbo àwọn ìdènà in your life nínú ayé rẹ. and on your way of destiny. àti lọ́nà ìtẹ̀síwájú With rẹ. your faith, pẹ̀lú ìgbàgbọ́ rẹ. you carry the presence of o God. máa ń gbé ìwà láàyè ọlọ́run wọ̀. That's the number 2 weapon ìkejì ohun ìjà to kékeré. clear off every invisible barrier. láti fọ́ àwọn ìdènà àfojúrí. Number 1 weapon is your faith. ìkíní ni ìgbàgbọ́ rẹ. Because the Bible say above all, bíbélì sọ pé ju gbogbo rẹ taking lọ. the sheet of faith, gbígbé ìgbàgbọ́ wherewith wọ̀. thou shalt be able to quench pẹ̀lú èyí tẹ́ ò fọ́. the fiery dart of the enemy. gbogbo àwọn Ephesians ọ̀fà. chapter 6 verse 16. Éfésù orí kẹfà. And number 2 weapon ẹ̀kejì. to clear all the weapons, all the barriers, láti fọ́ àwọn ìdènà wọ̀nyí. is to carry God's presence. òun láti máa gbé ìwà láàyè ọlọ́run wọ̀. God's presence destroys and clear off every barrier. ìwà láàyè ọlọ́run ó máa ń fọ́ gbogbo ìdènà kúrò lójú ọ̀nà. Hallelujah. ẹ̀kẹ́ hallelujah. Psalm 24, ìwé orin dávidi orí kẹrìnlélógún. beginning from verse 7. látẹsẹ̀ keje. Lift up your heads, ẹ gbé orí sókè. O ye gates, ẹyẹ náà nà. and be ye lift up, kásì gbé sókè. everlasting doors, ilẹ̀kùn ayérayé. and the King of glory ọba ògo shall come in. yóò wọlé wá. Who is this King of Wá ní glory? ọba ògo yìí. The Lord strong and mighty, olúwa tó le tó lágbára. the Lord mighty in olúwa battle. tó lágbára ní ogun. Lift up your ẹ gbé head, orí sókè. O ye gates, ẹyẹ náà nà. even lift them up, kásì gbé sókè. ye everlasting doors, ilẹ̀kùn ayérayé. and the King of glory shall come in. ọba ògo sì wọlé wá. Who is the King of Wá glory? ní ọba ògo The yìí. Lord of hosts olúwa àwọn ọmọ is ogun. the King of òun glory. ní ọba ògo. And the Bible says, bí ó sọ pé at the presence of the Lord, pé níwájú ọlọ́run he said every barrier is cleared up. gbogbo àwọn ìdènà wọ́n fọ́ lulẹ̀. In Psalm 114, ìwé orin dávidi orí the kẹrìnlélógún. Israelites on their way to the promised land, nígbà táwọn ọmọ ẹlẹ́rìí lọ sílẹ̀ ìbìlérí. there were many barriers on their way. àwọn ìdènà pọ̀ lójú ọ̀nà wọn. But because of the presence of God that they carried, ṣùgbọ́n nítorí ìwà láàyè ọlọ́run tí wọ́n gbé wọ̀. every barrier is cleared off. gbogbo àwọn ìdènà wọ́n fọ́ The dànù. wall of Jericho was a barrier. odi jẹ́ríkò ìdènà ní. The Red Sea
was a barrier. òkú pupa ìdènà ni. There came a time in the wilderness. ìgbà kan dé nínú aginjù. They needed food. wọ́n nílò oúnjẹ. That's invisible barrier. ọwọ́ agbára ọwọ́ àìrí And they rè. were thinking of why are we disturbing ourselves? We will have stayed there and continue in slavery and be eaten. àbá tilẹ̀ tí dúró sí ilẹ̀ Íjíbítì ká máa jẹ ká máa mú bẹ́ẹ̀ ká But by máa. the prophet that was with them ṣùgbọ́n nítorí pé wòlíì wà pẹ̀lú wọn. and with the presence of the Lord, àti ìwà láàyè Ọlọ́run tó wà pẹ̀lú wọn. there was a miracle supply. àwa rí ìpèsè láti òkè And wá. they continued in their wọ́n journey. bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú And they nínú entered their promised wọ́n land. wá wọ ilẹ̀ ìlérí. This year, nínú ọdún yìí. by the invisible hand of the God of this commission, pẹ̀lú ọwọ́ Ọlọ́run tí a ò rí. you will enter your promised land. ó wọ ilẹ̀ ìlérí rẹ. Every invisible forces, ó gba àwọn ìdènà rí. every barrier ó gba àwọn ìdènà. on your way to your promised land, ní ojú ọ̀nà the rẹ sí hand of ìṣeré. God will clear them out. ọwọ́ Ọlọ́run yóò fọ́ In ká. the name of Jesus. Sọ́nà Jésù. Very quickly, ní kíákíá. how do we clear off the barriers on our path? báwo la ṣe máa fọ́ àwọn ìdènà yìí. What are the conditions for us to be met? kí ni àwọn àmúyẹ. For all these invisible barriers to be cleared kí off? àwọn ìdènà yìí kó lè fọ́ Number dànù. one. ìkíní. You must be born again ó láti dàtúnbí. and remain born again. kó o sì wà síbẹ̀. You must be born again di àtúnbí. and remain a born again sì child rí for bẹ́ẹ̀ life. títí láéláé. John chapter 3 verse 3. ìwé Jòhánù orí kẹta ẹsẹ̀ Jesus kẹwàá. answered and said unto them, Jésù dáhùn ó wí fún Verily, ọ verily, pé I say unto you, nítòótọ́ mo wí fún yín. except a man be born again, àyàfi tí ènìyàn bá dàtúnbí. he cannot see the kingdom kò of lè God. rí ìjọba Ọlọ́run. And Nicodemus said unto him, Nikodémù sì dá How lóhùn. can a man be born again báwo ni èèyàn ṣe lè di àtúnbí. when I'm already old? nígbà tí mo ti di àgbà. Will I enter my mother's womb again? ǹjẹ́ ó wọ inú ìyá mi lọ ni. Hallelujah. And Jesus answered him, Jésù dáhùn. I say unto thee, mo sọ fún ọ pé. except a man be born of water àfi tí a bá fi omi bí and of the Spirit, àti ẹ̀mí he cannot see the kingdom of kò God. lè rí ìjọba ọ̀run. When we are talking about born again, we are not talking about religiosity. a ò sọ ti ẹ̀sìn. We are talking about being genuinely born à again. ń sọ pé kó o di àtúnbí nítòótọ́. Surrendering your life to Christ jọ̀wọ́ ayé rẹ fún and Jésù. accepting Jesus kó o sì gbà á. as your personal Lord and Savior, gẹ́gẹ́ bí olúwa tó olùgbàlà as rẹ. the master of your life. gẹ́gẹ́ bí olúwa ayé rẹ. When Jesus become the master of your life nígbà tó Jésù bá jẹ́ olúwa and he ayé rẹ. become the driver of your life, tó sì ń tukọ̀ ayé rẹ. no invisible barrier can stand ọwọ́ àìrí ò lè da ayé rẹ on the láàmú. way of God. ìpinnu Ọlọ́run. Before he gets there, kó o tó débẹ̀. they are already cleared up. wọ́n ti fò dànù. I see that becoming your èyí yóò experience jẹ́rìí rẹ. in the name of Jesus Lórúkọ Christ. Jésù. Number 2, èkejì. keep walking in the light of the world. tẹ̀síwájú láti máa rìn nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Keep walking máa rìn in the light of the word of nínú God. ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Because the word of God is light torí pé ọ̀rọ̀ Ọlọ́run ìmọ́lẹ̀ ni. and it is power. ó sì lágbára. And wherever there is light, níbikíbi tí ìmọ́lẹ̀ bá wà. darkness cannot live there. òkùnkùn á pòórá. Invisible barriers are the work of the darkness. ìdènà tá ò fojú rí iṣẹ́ òkùnkùn ni. And wherever and whenever light comes, ìgbàkígbà àbí àkókò tásìkò tí ìmọ́lẹ̀ bá all dé. those invisible barriers, àwọn which ìdènà are ìfojú the rí handiwork of the devil, tó jẹ́ ti iṣẹ́ òkùnkùn. they give way on their own accord. wọ́n fò dànù. Psalm 119 ìwé orin Dáfídì orí Verse 105 kọrìndínláàdọ́fà. said that God is a lamp ọ̀rọ̀ Ọlọ́run ni ìmọ́lẹ̀ unto my feet ìfìlà sí ẹsẹ̀ mi and a light àti ìmọ́lẹ̀ unto my sí ipa path. ọ̀nà mi. A light ìmọ́lẹ̀ unto my path. sí ipa ọ̀nà mi. And the Bible said the light shine in darkness, ìmọ́lẹ̀ náà sì tọ̀nà òkùnkùn. and darkness comprehends it. òkùnkùn náà lè borí John rẹ̀. chapter 1 and verse 5. ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ I karùn-ún. see God mo rí Ọlọ́run becoming your light from tó today. díẹ̀ ìmọ́lẹ̀ And as you láéláé. carry the light of ó God, sì máa gbé ìmọ́lẹ̀ Ọlọ́run. every invisible forces ó gbọ́ àwọn ìdènà that they àìfojúrí want to slow your journey down tó to fẹ́ destiny, fa ìrìn àjò rẹ I see them sẹ́yìn. being cleared up wọ́n fò dànù. in the name of Jesus. lọ́kọ̀ọ́lá Jésù. Number 3, ẹ̀kẹta keep serving God máa sin Ọlọ́run and the interest of his kingdom. àti ìtẹ̀síwájú ìjọba rẹ̀. Keep serving God máa sin Ọlọ́run and the interest of his àti kingdom. ìtẹ̀síwájú ìjọba rẹ̀. And every devilish barrier, gbogbo àwọn ìdènà ti èṣù. every satanic roadblock gbogbo àwọn ìdéwọ́ on your way to fulfilling your destiny, ìṣerere rẹ. they shall be cleared a up. ó fọ́ wọn tútú. Matthew 6:33, ìwé Mátì orí kẹfà ẹsẹ̀ kẹtàlélọ́gbọ̀n. which is the anchor scripture of our tó in the faith, jẹ́ ohun tí bàbá wa Dáfídì Oyèdépò fi kọ́ and wa. our anchor scripture in this commission. tó sì jẹ́ ìwé tá à ń tẹjú mọ́ Seek tó ye jọ first the yìí. kingdom of God máa wá ìjọba ọ̀run and his síwájú righteousness, àtòdodo rẹ̀. and every other thing gbogbo èyí tó kù shall be added unto you. láti fún ọ. In the book of 2 Chronicles ìwé Króníkà kejì chapter 15 orí kẹẹ̀dógún verse 12 àtẹ̀sí down kejìlá to 15,
títí dé ìkẹẹ̀dógún. when the invisible barrier has blocked the people of God, nígbà tí ìdènà wà lójú ọ̀nà àwọn ọmọ ọlọ́run. things were not working the way it's supposed to work. àwọn ohun òṣìṣẹ́ bóyá kó The Bible ṣiṣẹ́. said, and they entered into the covenant wọ́n wá wọnú májẹ̀mú to serve their láti God. sin ọlọ́run To serve bàbá the living wọn. God. ọlọ́run bàbá wọn. And by that oath that they took, pẹ̀lú májẹ̀mú yìí and they began to walk in that, tí wọ́n sì rìn nínú rẹ̀. the Bible said, and God gave them rest round about. ọlọ́run fún ọ ní ìsinmi yíká. Today, lónìí. as all those invisible barriers are removed your way, bí a ṣe ń fún àwọn God ìsinmi is giving you speed in life, ọlọ́run fún ọ níyà and àkọ́kọ́. God is giving you all ó rest sì ní in ìsinmi. the name of Jesus Lórúkọ Christ. Jésù. Number 4, ìkẹrin. keep speaking boldly against all invisible barriers. máa sọ̀rọ̀ ìgboyà dojúkọ àwọn ìdí. Keep speaking boldly máa sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà against all invisible sí barriers, àwọn ìdènà tá a fojú rí yìí. because the word of your mouth is your power. nítorí pé ọ̀rọ̀ ẹnu rẹ gan agbára rẹ nìyí. Your mouth is not only meant for eating and drinking, ẹnu rẹ kò kàn wà kó fi máa jẹun kó it fi máa is mú. meant for declaration. ó wà kó fi máa pàṣẹ. Anything that you declare ohun tó bá pàṣẹ rẹ̀ is bound to happen to you. yóò ṣẹlẹ̀ sí ọ. Hallelujah. ẹ̀kẹ́ àlúyà. It doesn't matter how refined you are. kò ní fi ṣe bá a ṣe tún ọ ṣe tó. It doesn't matter how modern you are. kò ní fi ṣe bó o ṣe wà ní ti ayé òde òní. When you speak, tó o bá sọ̀rọ̀ water comes out. omi ò jáde. Hallelujah. ẹ̀kẹ́ àlúyà. In the form of vapor. gẹ́gẹ́ bí omi tá a fojú If rí. you want to know, tó bá fẹ́ mọ̀. carry a big glass ìwọ gbé mirror gíláàsì in the house jígí and begin to speak. kó o máa sọ̀rọ̀. Begin to speak máa sọ̀rọ̀. for like 2-3 minutes. bí ìṣẹ́jú méjì sí mẹ́ta. When you check the face of that tó mirror, o bá wojú jígí you yìí. will see favored ó rí omi kúkú. water vapor. ó rí kúkú. That is, you are wetting whatsoever thing that you say gbogbo ohun tó o bá The water sọ is òun released. ní omi ọ̀rọ̀ ọlọ́run to wet it, láti and it will irúgbìn grow, yóò wá and it will yóò wá wù germinate, yóò wá wù. and you will harvest it. ó wà máa ká That's why irúgbìn anyone èso that rẹ̀. cannot decree into his or her life ìdígàn rẹ̀ tí èèyàn bá lè pàṣẹ sínú ayé ara will rẹ̀ never see anything better in your ó lè rí èso book rẹ̀. of Luke chapter 21 verse 15. ìwé lúùkù orí kọkànlélógún ẹsẹ̀ Luke 21 kẹẹ̀dógún. verse 15. lúùkù orí kọkànlélógún ẹsẹ̀ He kẹẹ̀dógún. said, for I have given you a mouth mo ti fún ọ ní ẹnu and a wisdom àti òye with the enemy tí ọ̀tá rẹ̀ adversary àti adójúkọ shall rẹ̀ not be able to resist. wọn ò ní lé dójúkọ Nothing say. àbí kẹ́kọ̀ọ́ kọ̀ sílẹ̀. When you keep on saying tó it, o bá ń saying tẹnumọ́ it, tó ń and saying tẹnumọ́ it, tó ń tẹnumọ́ it must come to pass. yóò wá sí ìmúṣẹ. Yorùbá ní iṣu atẹnumọ́ràn kò ń jóná. The Yoruba says whosoever is insistent will see the Have you result. forgotten about that woman jẹ́ tí wàá gbé obìnrin in yìí the scripture? nínú bíbélì. That the Bible said he used to go and disturb the judge. ó máa ń lọ bá wòlíì. Avenge me of my enemy. gba ẹ̀sọ́ lára ọ̀tá mi gba ẹ̀sọ́ The mi judge lára will ọ̀tá not mi. do, will not answer. nígbà tí ọ̀gbẹ́ni But yìí because of his continuous going, nígbà tí kò fi lọ́rùn sílẹ̀ the judge one day said, you won't kill me. adájọ́ ìwádìí wo arábìnrin ò ní fi wàhálà rẹ pa mí. And so he does what she wants. ó wá ṣe ohun tó fẹ́ fún un. When you keep on saying tó it, o bá ń And saying tẹnumọ́ it. tó ń And saying tẹnumọ́ it. tó ń tẹnumọ́ then the angels, àwọn áńgẹ́lì they will be released. wọ́n wàá tú wọn sílẹ̀ Because you are disturbing them too much. nítorí pé òun dà wọ́n láàmú. Come and carry out what you are saying. wọ́n wàá ṣe ohun tó I see God fẹ́. giving you understanding. ọlọ́ọ̀bọ̀ ní òye And the last but not the least, because of our time, nítorí àkókò wa. you must be a man that is committed to prayer and fasting. o ní láti jẹ́ èèyàn tó farajì sí You àdúrà àti want àwẹ̀. invisible barriers to be cleared off in your life. tó o bá fẹ́ ká fún àwọn ìdènà nínú ayé rẹ. Be a man that is given to prayer and fasting. jẹ́ ẹni tó farajì fún àwẹ̀ àti àdúrà. Just like our father Bishop Oyedepo used to say, bàbá wa Dáfídì Òyedèpò máa ń sọ pé he said there is no software for Kò- fasting and prayer. kò sí ohun ayé òde òní tá a lè fi ṣe ti àdúrà àti àwẹ̀. You do it physically by yourself. o nílò láti ṣe é fúnra You rẹ. open your mouth. ó lanu rẹ gbò. You burn your strength. ó wá okun And kó your okun rẹ. energy. ó wá okun kó okun You rẹ. sweat ó làágùn to pray. láti gbàdúrà. You afflict yourself ó pọ́nra rẹ lójú. because you know what you are looking for. torí pé o mọ ohun tó ń wá. Isaiah 58. ìwé àìsáyà orí kejì dín ní Verses ọgọ́ta 1 to 14 there. ẹsẹ̀ kẹfà sí kẹrìnlá. Is this not the fast that I have chosen? àwẹ̀ tí mo yàn kọ́ nìyí. He said to undo the hand of wickedness, láti tú ọ̀já ìṣòdodo to undo the heavy body, àti àwọn ẹrù wíwo. to let the oppressed go láti free. jẹ́ kẹ́ ẹ̀ ń tà pọ́lójú kó lọ. Hallelujah. And to break every yoke. láti fọ́ àwọn ìdènà. So if you don't know how to pray and you hate fasting,
tó o bá mọ bá a ṣe ń gbàdúrà tí àwẹ̀ tí wọ́n ní ọ́ lára. Those invisible barriers, àwọn ìdènà àfojúrí yìí. they will graduate from flat in your life wọ́n kúrò ní yàrá alálòjúkọ. to mansion. wọ́n wàá wọ ilé tó tóbi. And they will make life to be very unbearable for you. ayé onítọ̀ wá polúkúmuṣu. When you see some people that they are committing suicide, tẹ́ ẹ bá rí ọ̀pọ̀ èèyàn tó bá pokùn sódò àbíkú gbẹ̀mí ara what do rẹ̀. you think has happened? kí ló rò pé ó ṣẹlẹ̀? Invisible hand is at work. àwọn ọwọ́ tá ò rí burúkú yìí ló lu ayé They wọn. can't see anything good again in their life. wọn ò wá lè rò pé ó ń dáadáa kan lè They ṣẹlẹ̀ have sí wọn. lost hope. wọ́n ti ròpin. And that's why they come to the conclusion, it's better I die. wọ́n á wò pé ikú ó yá ju ẹ̀sìn lọ. If God didn't kill me, let me kill ṣé myself. ọlọ́run ò bá tí ìpa mi jẹ́ para mi kí n máa How can lọ. a normal woman being see lagoon? báwo Third mainland lèèyàn bridge. tó ní You ọpọlọ go there and you jump. tó wàá rí alúgbó omi òkun tó bẹ̀lú wúṣù. Invisible hand somewhere. àwọn wá ìrí ní darí rẹ̀. But today, lónìí you are finally delivered. a tú ọ sílẹ̀. I said you are finally a tú delivered. ọ sílẹ̀.